Lefitiku orí ìkẹta. Bí ọrẹ ẹbọ rẹ bá sì ṣe ẹbọ àlàáfíà, bí o bá mú láti inú ọ̀wọ́ ẹran wá, òun ìbá ṣe akọ tàbí abo, kí o mú wá síwájú Olúwa lí aláìlábùkù, kí o sì fi ọwọ́ rẹ lé orí ọrẹ ẹbọ rẹ, kí o sì pa á lí ẹnu ọ̀nà àgọ́ àjọ. Kí àwọn àlùfáà, àwọn ọmọ Árónì, kí ó sì fi ẹ̀jẹ̀ náà wọ́n orí pẹpẹ nì yíká. Kí o sì mú nínú ẹbọ àlàáfíà nì wá ọrẹ ẹbọ tí a finá ṣe sí Olúwa, ọ̀rá tí ó bo ìfun lórí, àti gbogbo ọ̀rá tí ń bẹ lára ìfun náà, àti ìwé nì méjèèjì, àti ọ̀rá tí ń bẹ lára wọn, tí ń bẹ lé ẹ̀bá ìhà, àti àwọn tí ó bo ẹ̀dọ̀ pẹ̀lú ìwé nì, ó ní kí o mú kúrò. Kí àwọn ọmọ Árónì kí ó sì sun lórí pẹpẹ nì lórí ẹbọ sísun tí ń bẹ lórí igi tí ó wà lórí iná, ẹbọ tí a finá ṣe ni, òórùn dídùn sí Olúwa. Bí ọrẹ ẹbọ rẹ fún ọrẹ ẹbọ àlàáfíà sí Olúwa bá ṣe ti agbo ẹran, akọ tàbí abo, kí o mú wá lí aláìlábùkù. Bí o bá mú ọ̀dọ́ àgùntàn wá fún ọrẹ ẹbọ rẹ, ǹjẹ́ kí o mú wá síwájú Olúwa, kí o sì fi ọwọ́ rẹ lé orí ọrẹ ẹbọ rẹ, kí o sì pa á níwájú àgọ́ àjọ. Kí àwọn ọmọ Árónì kí ó sì fi ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n orí pẹpẹ náà yíká. Kí o sì mú wá nínú ẹbọ àlàáfíà nì ẹbọ tí a finá ṣe sí Olúwa, ọ̀rá rẹ̀ àti gbogbo ìrù rẹ̀ tí ó lọ́ràá, ó ní kí o mú kúrò súnmọ́ egungun ẹ̀yìn, àti ọ̀rá tí ó bo ìfun lórí, àti gbogbo ọ̀rá tí ń bẹ lára ìfun, àti ìwé méjèèjì, àti ọ̀rá tí ń bẹ lára wọn, tí ń bẹ lẹ́bàá ìhà, àti àwọn tí ó bo ẹ̀dọ̀ pẹ̀lú ìwé nì, ó ní kí o mú kúrò. Kí àlùfáà kí ó sì sun lórí pẹpẹ, oúnjẹ ẹbọ tí a finá ṣe ni sí Olúwa. Bí ọrẹ ẹbọ rẹ bá sì ṣe ewúrẹ́, ǹjẹ́ kí o mú wá síwájú Olúwa, kí o sì fi ọwọ́ rẹ lé orí rẹ̀, kí o sì pa á níwájú àgọ́ àjọ. Kí àwọn ọmọ Árónì kí ó sì fi ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n orí pẹpẹ náà yíká. Kí o sì mú nínú ọrẹ ẹbọ rẹ wá, àní ẹbọ tí a finá ṣe sí Olúwa, ọ̀rá tí ó bo ìfun lórí, àti gbogbo ọ̀rá tí ó ń bẹ lára ìfun, àti ìwé nì méjèèjì, àti ọ̀rá tí ń bẹ lára wọn, tí ń bẹ lẹ́bàá ìhà, àti àwọn tí ó bo ẹ̀dọ̀ pẹ̀lú ìwé nì, ó ní kí o mú kúrò. Kí àlùfáà kí ó sì sun wọ́n lórí pẹpẹ. Oúnjẹ ẹbọ tí a fi iná ṣe fún òórùn dídùn ni, ti Olúwa ni gbogbo ọ̀rá. Ìlànà títí láé ni fún ìrandíran yín ní gbogbo ibùgbé yín, pé kí ẹ̀yin kí ó má ṣe jẹ ọ̀rá tàbí ẹ̀jẹ̀